ọ̀gá àwọn àjọ DSS pátápátá ó níbi tọ́rọ̀ dé dúró yìí pé bàbá ní tanra wa ibi tá a dé yìí everybody gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ defend ara ẹ̀. Ẹ̀yin community ẹ defend ara yín, ẹ̀yin agbègbè ẹ defend ara yín. Bó lẹ ṣe máa wá defend ara yín ẹ̀yin èèyàn ká lọ. Ẹ̀yin èèyàn ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ defend yourself. Wọ́n ní gbogbo ẹ̀yin communities káàkiri kìbá àjẹ́lẹ̀ Yorùbá ní kìbá àjẹ́lẹ̀ Yíbò ní everywhere o. Ẹ má expect wípé àmì ọlọ́pàá lè dáàbò bo everybody o. Defend yourself. Community ẹ̀yin community wọ́n ní ẹ kóra yín jọ láti máa defend ara yín. Nǹkan ọ̀rọ̀ ti dójú ẹ̀. Yes, ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ọmọ tó fọ́nì àwọn Fúlàní pààyàn tí wọ́n ń pa àwọn èèyàn jáwọn èèyàn kiri gbé yìí kì í ṣe pé wọ́n special àbí pé bóyá lágbára kan o. Wọ́n lágbára kankan o. The only thing tí wọ́n fi ń ṣagbára ní AK-47 AK-49 tí wọ́n ń gbé kiri òun ló jẹ́ kẹ́rù wọn bá àwọn èèyàn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ olórí àwọn àjọ DSS ọ̀gá àwọn àjọ DSS pátápátá ó níbi tọ́rọ̀ dé dúró yìí pé bàbá ní tanra wa ibi tá a dé yìí everybody gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ defend ara ẹ̀. Ẹ̀yin community ẹ defend ara yín, ẹ̀yin agbègbè ẹ defend ara yín. Bó lẹ ṣe máa wá defend ara yín ẹ̀yin èèyàn ká lọ. Àyànnà láwọn kankan ẹ̀dẹ̀ máa gbọ́dọ̀ direct látẹnu ẹni tó jẹ́ DG ìyẹn Director General fáwọn DSS ẹ gbọ́dọ̀ direct lẹ́nu wọn. Ẹ̀yin èèyàn ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì mi mọ̀ bóyá ẹ̀gbìn tó ti gbọ́ pé bíìlì kan bẹ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ìyẹn House of Rep tí wọ́n gbé lọ bẹ̀ báyìí pé wọ́n ní kí wọ́n bá wọn pass ẹ̀. Kí dẹ̀ ní bíìlì yẹn kí ló ní ṣe? Ó ní ṣe pẹ̀lú indigenous people ìyẹn àwọn ọmọ onílùú gangan tí wọ́n ní ìlú tí wọ́n níbi tí wọ́n wà. Bíìlì tí wọ́n wá gbé lọ bẹ̀ yìí wọ́n ní béèyàn bá ti pé ọmọ ọdún 10 bóyá o fẹ́ yàwó láti bí ẹ̀yà kan àbí o ti gbébì kan o ti pé ọdún 10 wọ́n ní kí wọ́n mọ grant irú àwọn èèyàn bẹ́ẹ̀ ní indigenous rights. Bóyá o gbébì kan ẹ máa gbọ́ fọ́dún 10 àbó o fẹ́ yàwó àbó lọ́kọ ńbẹ tó bá sáà ti lè ṣe kánú méjèèjì yẹn pé kan o di ara abẹ yẹn permanent nìyẹn. Now kò yẹ ni pé o di indigene nìyẹn. Tó bá ti wá di indigene bẹ́ẹ̀ yẹn bá di indigene bí kan ṣé ilé bàbá rẹ̀ ń bẹ́ẹ̀ ilé bàbá rẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn òfin yìí mo sì máa tún nǹkan kan díẹ̀díẹ̀ o torí àwọn ẹgbẹ́ kan ti dìde tí wọ́n ti ń takò àwọn nǹkan méjì tí mo fẹ́ ká jọra gbéyẹ̀wò nìyẹn. Ó wà very very important. Ẹ̀yin èèyàn tẹ́ bá wá lórí ọ̀fẹ́ tẹ́ rí fídíò yìí you have to share it kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ máa rí pàwọn ará bíi wọ́n fẹ́ lo gbogbo ọgbọ́n láti invade láti gbalẹ̀ n tó ń bẹ ń díẹ̀ mọ́jà tara wa. Ẹ mú àgbàgbé kì í ṣe pé gbà àkọ́kọ́ rẹ̀ tán máa gbé bíìlì wá sílé ìgbìmọ̀ aṣojúṣòfin o bọ̀ wọ́n tó ti gbé wá èké. Bẹ́ẹ̀ bá gbàgbé bíìlì ìjọ́sí tí wọ́n ní gbogbo omi tí ń bẹ gbogbo àwọn omi ńláńlá òkun tí ń bẹ lẹ́kọ̀ọ́ ọ̀sà tí ń bẹ lẹ́kọ̀ọ́ èyí tí ń bẹ lóńdó tí sà ń bẹ láwọn everywhere pé kí ìjọba àpapọ̀ gbà. Ṣe ìrántí ìgbà yẹn táwọn Fúlàní lágbà ilé ìjọba Buhari ìmíì ni wọ́n tún gbé dé. Ṣùgbọ́n kí ló wà ń bẹ àwọn èèyàn wo ló ti dìde tako eléyìí sìn? Ẹ̀yin èèyàn ẹ máa bọ̀ mo kí ní gbogbo kí ní ẹ bá lórí ọ̀fẹ́ tí wọ́n wà ẹ ṣe fídíò yìí ẹ jẹ́ ogun fa ẹ jẹ́ ọkàn gbogbo àwọn tó nífẹ̀ẹ́ òmìnira kó dẹ̀ kan gbogbo àwọn ọmọ Yorùbá kó kàn wọ́n lára. Now mi ní waste time wa I will just go straight to the point nǹkan tí mo fẹ́ mú jáde. Now tẹ́ ẹ bá gbàgbé tẹ́ ẹ bá bẹ́ẹ̀ rántí ẹjẹ́ ran yín létí ẹ máa rí pé everywhere ní Nàìjíríà ń sìn ológun Fúlàní bí Fúlàní ṣe ń yọ wọ́n lẹ́nu nípínlẹ̀ Ondo tí ń yọ wọ́n lẹ́nu nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n yọ wọ́n lẹ́nu nípínlẹ̀ Kwara ìpínlẹ̀ Èkìtì gbogbo àwọn ìlú wa ìpínlẹ̀ Ògùn wọ́n ń yọ àwọn èèyàn lẹ́nu gidi gan. Even dóyè ọ̀dọ̀ àwọn ọmọ Yíbò lọ́hùn ṣé bẹ́ẹ̀ rí tó ṣẹlẹ̀ lẹ́dọ́ lọ́jọ́ bíi mélòó sẹ́yìn tó fi di pé àwọn ọ̀dọ́ rí pé àwọn eléyìí ẹ mú wọn àwọn tí wọ́n ń jáwé èèyàn wa gbére tí wọ́n fi pa wọ́n pa
ipa àkà tọrọ fi di wàhálà tó fẹ́ dìbò bí báyìí mo sọ lánàá gómìnà sáré sákàbàkàbà lọ Kánò sáré lọ bẹ̀bẹ̀ yá òkúrí náà ṣùgbọ́n kọ́rọ̀ mọ́ bá gbé lẹ́bù yẹn èmi ò sọ pé bí wọ́n ṣe pa àwọn èèyàn yẹn dá o ẹ mọ́ sì nígbà tó ráwọn èèyàn pẹ́ sí yàn gbọ́ o now let's go straight to where we are going. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fáwọn àjọ DSS òun ló sọ̀rọ̀ yẹn in a clear terms clear way màá dẹ̀ fi fọ́nrán màá fi hàn ẹ̀yìn èèyàn ṣùgbọ́n kí n tó gbé fọ́nrán yẹn sí ẹ jẹ́ n sáré sọ bí gbólóhùn méjì kan ṣẹ́rí fọ́nrán yìí ẹ jẹ́ kó rìn o ẹ máa share o ọ̀rọ̀ ìlú wa ó ti kọjá pé kéèyàn kan máa wòran kó jẹ́ kí Fúlàní pa wọn ẹni tó bá wòran tó bá jẹ́ kí àwọn Fúlàní dáràn pa wọn òun ló máa jẹ̀bi ara ẹ̀ I'm telling you yóò jẹ̀bi ara ẹ̀ yóò dẹ̀ jẹ̀bi Ọlọ́run torí ṣe ráwọn Fúlàní yìí kì í ṣe pé wọ́n jẹ́ bákan àbí pé wọ́n unique àbí pé wọ́n lágbára kan wọ́n lágbára kò sí tí wọ́n jẹ́ but the only thing tó ń fún wọn lágbára tó jẹ́ kí wọ́n máa ṣe gbogbo tí wọ́n ń ṣe yẹn ni wípé wọ́n ń gbébọn kiri ẹ máa rí àwọn gàgàmù ńláńlá tí wọ́n ń gbé káàkiri bóyá tó wá jẹ́ ọ̀gá àgbà fáwọn àjọ DSS ló bá la ọ̀rọ̀ mọ́lẹ̀ o pé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí o gbogbo aráàlú ẹ mọ́ wòran mọ́ o kí àwọn kinní burúkú yìí kó mọ́ pa yín o ó nírántí everybody wo ti ṣe kíni ìran yẹn tó gẹ́. bí a ṣe ń tẹ̀síwájú lórí ètò ẹ̀yin èèyàn wa pàápàá jùlọ ẹ̀yin tẹ̀ ń kàn tí ẹ̀ ń béèrè nọ́mbà bàbá prophet tí a máa ń fi fọ́nrán wọn sáàrin àwọn fídíòs wa mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń challenge mi pé Araba èwo tún ni pásítọ̀ tó tún gbé kiri yìí ṣé ó gbowó lọ́wọ́ ẹ̀ ni ẹ̀yin èèyàn ó lágbára o ẹ wo ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín ṣe rí bí àwọn fake ìránṣẹ́ Ọlọ́run ṣe pọ̀ tó fake pọ̀ gan kò sẹ́ni tí ò mọ̀ ṣùgbọ́n ẹ máa mọ̀ pé nǹkan tó bá ti ní original ní fake máa ń wà torí ẹ̀ ló jẹ́ kí n mọ̀ọ́mọ̀ fẹ́ sọ̀rọ̀ ń pa kí n address ọ̀rọ̀ bàbá yìí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń challenge mi lórí wọn pé pásítọ̀ Araba tó ń gbé kiri ẹni tó bá nífẹ̀ẹ́ sí bóyá ẹni náà ìrànlọ́wọ́ àdúrà ẹ lè pè wọ́n kì í ṣe pé dandan pé àníkẹ́ no ẹni tó bá mọ̀ pé ò nílò ìrànlọ́wọ́ àdúrà you can call him wọ́n kàn tiẹ̀ wà nù special program kan báyìí tí wọ́n ń ṣe lọ́wọ́ ẹ pè wọ́n àdúrà náà máa ní kẹ́ ẹ gbà àdúrà ni torí gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe láyé náà a nílò Ọlọ́run ẹni tó bá nífẹ̀ẹ́ sí pé ẹ fẹ́ kẹjọ gbàdúrà papọ̀ they can help you nọ́mbà tí ó wà níwájú tí ẹ ti rí wọn tí wọ́n sọ̀rọ̀ ńbẹ̀ ẹ kàn sí wọn lórí nọ́mbà yẹn ẹ get ṣùgbọ́n báwọn fake ṣe pọ̀ tó láyé àwọn tọ́lọ́ndẹ̀ ṣì ń lò náà wọ́n wà o ìyẹn ni mo ní kí n fi tó ẹ̀yin èèyàn létí. mo pa ní àṣẹ gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìè rí ọ̀nà àbáyọ iná Ọlọ́run máa jó wọn dànù Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ gbọ́ mi. ó pẹ́ tí Hánà ti lọ sí Ṣílò ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Hánà lóhùn ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ. ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun ṣé ní Nàìjíríà ni ṣé lórí iṣẹ́ ni lórí ọmọ ni ohun gbogbo lórí ìgbéyàwó ni ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun ẹ jẹ́ a jọ gbàdúrà ẹ jẹ́ a jọ wá ojú Olúwa kò sí tọ́lọ́run ò lè ṣe àbí tí yóò bá ti pàdé wòlíì tiẹ̀ òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀ kájọ wá ojú Olúwa kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí òun náà ni +234 7024475427 lẹ́ẹ̀kan sí +234 7024475427 bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù ẹ̀yin náà máa rí ìyanu tiyín. now ẹ̀yin èèyàn ọ̀gá àgbà fún àjọ DSS tí wàá la ọ̀rọ̀ mọ́lẹ̀ ó sojú abẹ́ ń kó with the situation of the country ẹ̀gbọ́n tó sọ ni ó ní ẹ mọ́ rò pé army ọlọ́pàá àtàwọn security personnel tó kù èmi ni àwọn civil defence èmi ni gbogbo àwọn oríṣiríṣi security tó sá wà nínú pé wọ́n lè dáàbò bo everybody pé wọ́n lè secure everybody kò possible pé tabakàtì ẹ̀ní káìjọ wo náà tòótọ́ ọlọ́pàá mélòó ní bẹ́ẹ̀ Nàìjíríà àwọn àmì mélòó sáwọn àmì tí wọ́n ti lò ní bọ́ọ̀lù tẹ́mi ti fẹ́ bọ́
ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pàdánù ojoojúmọ́ dẹ̀ ni wọ́n ń pa àwọn ọlọ́pàá. Alàgbà yẹn wà lámọ́lẹ̀ wípé níbi tọ́rọ̀ wá dé dúró lù yìí pé ọ̀rọ̀ ti di kóníkálukú dìfẹ́ǹdì ara ẹ̀, ọ̀rọ̀ ti di àjọṣe báyìí, protect ara ẹ̀, má jẹ́ kí wọ́n pa ẹ́. Ibi tọ́rọ̀ dé dúró nìyẹn. Ẹ mọ̀ wá gbọ́ ìyẹn alàgbà olórí àwọn àjọ DSS Mr. Adéọlá Olúwatósìn Àjàyí, òun ló sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń jókòó tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ètò ààbò ìlú. Ibẹ̀ ni bàbá ọ̀hún ló ti sọ̀rọ̀ yẹn. Wọ́n wá lo àwọn ẹ̀sáàpù káwọn ìlú kan wípé níbi tí ọ̀rọ̀ dé àwọn community káàkiri, you have to secure yourself. You must not wait káwọn Fúlàní invade yín, káwọn darandaran invade yín, kí wọ́n máa pa yín lójoojúmọ́, kẹ́ wá máa wò, kẹ́ máa pariwo ìjọba, kẹ́ máa pariwo pé àmì máa bọ̀, ọlọ́pàá máa bọ̀. Pé mélòó náà fẹ́ ṣe níbẹ̀? Nàìjíríà dẹ̀ tóbi tòótọ́. Pé di tó máa jẹ́ solution sọ̀rọ̀ yìí ni wípé everybody ṣe kí ni, kan protect ara wọn, community by community, town by town, kódà individually everybody ṣáà ṣe kí ni, everybody protect ara ẹ̀. But kó mọ̀ dàbí bóyá mò ń lo àròsọ ẹja àkọ́kọ́ jọ owó fọ́nrán yìí níbi tí olórí àjọ DSS tí wọ́n ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé níbi tọ́rọ̀ rédíò yìí o, defend yourself ni gbogbo ẹ̀yin community. Wọ́n sọ àwọn ìlú kan lókè ọ̀yà náà pé wọ́n defend ara wọn ní o, àwọn Boko Haram dẹ̀ sá fún wọn. Kódà wọ́n tó pa àwọn Boko Haram sẹ́nu lásán ni wọ́n fi pa Boko Haram. Kí ni wọ́n fi defend wọn? Ẹ mà àwọn Yorùbá òun fi gbogbo ẹnu sọ̀rọ̀. Bàbá yẹn tún débì kan, ó ní nípínlẹ̀ Ògùn ní community táwọn ti wá, ìlú táwọn ti wá nípínlẹ̀ Ògùn, àwọn yàrá ń lo ọgbọ́n táwọn ti ní, ìmọ̀ táwọn ní lórí ètò ààbò, àwọn fi ń secure community àwọn fi ró àwọn community ìyẹn àwọn ọmọ ìlú àwọn fi ró wọn lágbára pé ẹ kóra yín jọ, báyìí lẹ́ ṣe ṣe, báyìí lẹ́ ṣe ṣe, ẹ ṣáàjájọ gbogbo náà, ẹ jájọ wò. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí. Tó bá ń gbọ́ defend yourself, òun rè. About the practical approach to mobilizing to curb insecurity. I'll share experience with you when I was state director in Bauchi. Most of you will remember an incident in Azari. A group of terrorists, the Boko Haram, then had invaded Azari. They were shooting in an attempt to kidnap, and the community chased them. They killed some members of the community, but the community members killed all of them. The last guy, Khalid, climbed onto a tree and was firing. The community stood, they were resilient, and they killed Khalid. Now, since that day, there has not been one terrorist attack in Azari. Now, èèyàn, ẹ máa rí pé ọ̀rọ̀ tí olórí ọ̀gá fún àjọ DSS ń sọ yìí, ọ̀rọ̀ tó wà clear ni. Ẹ gbọ́ o, wọ́n ní ìlú tí wọ́n invade yẹn, àwọn community dìde pé wọ́n make sure pé gbogbo àwọn Boko Haram ni wọ́n ṣe kí ni, wọ́n pa wọ́n. Now, ẹ já béèrè question kan, kí ni wọ́n fẹ́ pa wọ́n? Ṣé pọ́ńdó ni wọ́n fẹ́ pa wọ́n ni? Ẹ má dẹ̀ gbàgbé pé àwọn Boko Haram rèé, irin tútù àwọn jágàmù ńláńlá ni wọ́n máa ń gbé lọ́wọ́ ti wọn. Ṣùgbọ́n wọ́n láwọn community yẹn ṣe kí ni? Ẹ rí pé mo pèdè kan lẹ́ẹ̀kan pé Yorùbá òun fi gbogbo ẹnu sọ̀rọ̀. Yorùbá òun kàn sọ̀rọ̀ jàùjàù. No, lówe ni. Àwọn community yẹn wọ́n ṣe kí ni? Gbogbo wọn pa wọ́n. Kí ni wọ́n fi pa wọ́n? Ẹ̀yin community, ẹ̀yin ti ìpínlẹ̀ Ondo, ẹ̀yin ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin ti Èkìtì, táwọn kìíní burúkú yìí yọ lẹ́nu, ṣé ẹ ti gbọ́? Defend yourself. Ọ̀gá àjọ DSS ló ń sọ̀rọ̀ yẹn o, èmi kọ́ mò ń sọ̀rọ̀, ẹja máa gbọ́ lọ. As a matter of fact, the former head of state, General Ibrahim Badamasi Babangida, said, and I quote, "If we want to stop or curb this terrorism, we shall emulate the Azari example." Tafawa Balewa also happened to be a local government in Bauchi that was always in flames. And the people of Bogoro and some part of Tafawa Balewa, where the Sayawas are, rose up on one occasion
They knew their terrain better, climbed onto trees and mountains. And when the invaders came, they did not only repel them, they seized their weapons. And since then, you can attest to it that you hardly hear about Tafawa Balewa again. What I'm trying to say, the practical approach to mobilizing people is that you have to get everyone involved. You do not expect the Nigerian Army, police, DSS, to protect every Nigerian or every community. It is not going to work. Attempt to kidnap and the community chase them. They did not only repel them, they seized their weapons. And since then, you can attest to it that you hardly hear about Tafawa Balewa again. What I'm trying to say, the practical approach to mobilizing people is that you have to get everyone involved. You do not expect the Nigerian Army, police, DSS, to protect every Nigerian or every community. It is not going to work. Gbam, ẹ ti gbọ́, ẹ̀yin ará Oǹdó ṣé ẹ ti gbọ́rọ̀ abẹ́ ẹ̀ gbọ́, ṣé ẹ ti gbọ́ abẹ́ ẹ̀ gbọ́, ẹ̀yin tèkìtì, ẹ̀yin tìpínlẹ̀ Ògùn, ẹ̀yin t'Ọ̀ṣun, táwa máa pariwo lójoojúmọ́ gọ́fìmẹ̀ntì ní o, ẹ̀yin ọlọ́pàá ẹ wá gbà wá o, ẹ̀yin àmì ẹ wá gbà wá, ẹ ti gbọ́. Ọ̀gá àjọ DSS ló ń sọ̀rọ̀ yìí o, tó máa ń sọ̀rọ̀ lórí gbogbo intelligence, lórí gbogbo ọ̀rọ̀ security Nàìjíríà, ọwọ́ wọn ló wà. Alàgbàjà yìí sọ clearly in a clear terms, don't expect army. Ẹ má máa retí àwọn ọlọ́pàá páwọn yóò dáàbò bo gbogbo Nàìjíríà, pé kò lè work. Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Now, òótọ́ ọ̀rọ̀ ta nílò ká gbọ́ onílé. Ẹ gbọ́ àwọn ìlú tí wọ́n dákọ̀ yẹn, ẹ bá rí páwọn ìlú yẹn àwọn náà ní Jagamu, that's the fact. Gbogbo tó yẹ kí wọ́n ní ni wọ́n ní. Kò dìgbà táwa tó ń pariwo ta ẹ̀ka lọ́mọ náà. Ọ̀gá àjọ DSS ti sọ, ẹ mobilize àwọn èèyàn yín, every community nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ àdúró dìgbà táwọn pààyàn yóò wá dé tí wọ́n wá invade wa, tí wọ́n wá sí àwọn èèyàn léṣe tán, dá ní àwọn èèyàn légbodò láìṣẹ̀ mọ́ pariwo ìjọba o, ìjọba ẹgbọ́n mélòó ni ìjọba fẹ́ ṣe, mélòó làwọn ọlọ́pàá fẹ́ ṣe, mélòó láàmì fẹ́ ṣe, ṣe béèyàn làwọn náà, wọ́n ti jagunjagun bọ̀ nù, èmi ti fẹ́ gbọ́ gbogbo north west north east ní ogun bandit tó ti sú àwọn gan. Ẹgbọ́n tó ga àjọ DSS sọ, ó ní kò lè work, that you should be expecting police, expecting army, man ni kó wá secure everybody, kò lè work. Àjọṣe ni kí every community, every individual, gbogbo àwọn èèyàn lágbègbè tá a bá wà ká ṣe kíni, ká mobilize ara wa, ká defend ara wa. Otherwise, a kàn máa pariwo lójoojúmọ́ ní orí ariwo yẹn dẹ̀ kọ́ ní solution. Ibi tọ́rọ̀ dé dúró yìí, bọ́n bá ti ń bọ́ ẹgbọ́n tí wọ́n sọ, wọ́n láwọn agbègbè tí wọ́n ṣẹ́gun Boko Haram yẹn wọ́n mọ terrain, ìyẹn pé wọ́n mọ ti fún tẹ̀dù àdúgbò wọn, likewise ẹ̀yin náà mọ ti fún tẹ̀dù àdúgbò yín. Kí tó bá yẹ kẹ́ ẹ ṣe ọ̀gá àjọ DSS ti ṣe kí ni wọ́n fún yín go ahead, ẹ tún máa gbọ́ ọ̀rọ̀ yẹn pọ̀, èmi nìkan kọ́ ni mo gbọ́, ẹja mọ̀ gbọ́ lọ. In the US, if you visit someone in the house, you will be shocked that when the guy hears a police siren, he will just pull his drawer, bring out his gun and keep it. So one of my hosts did that, and I asked him, why are you putting gun here? He said, well, if they are chasing someone and he enters my house, I'll shoot him first. And that is the layer we have to start thinking about. How ẹ ti gbọ́, olórí àwọn DSS ní sọ̀rọ̀ yìí o, ẹ tó wá kù sọ́wọ́ anybody sìn tí ò bá lè defend ara rẹ̀ ló dẹ̀ wò, because ó èèyàn gbọ́dọ̀ lájúlẹ̀ kọ́ta pààyàn náà, olú ẹ̀gán máa jẹ̀bi ara ẹ̀, á jẹ̀bi Ọlọ́run,
á jẹ̀bi ara ẹ̀ á tún jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Now ẹ̀yin ẹ wo gbogbo àwọn communities wa, ẹ wo tìpínlẹ̀ Ondo recently èyí tó kọjá yìí táwọn pípù yìí ya gbogbo ẹ̀, ẹ wo iye communities, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n dá légbodò, ẹ wo ti ìpínlẹ̀, ẹ wo ti Ọ̀wọ̀ ti Jọ́sí tán wọnú church automatically bí èèyàn bá lọ nú church gan sí téèyàn lọ Sunday service, gbogbo ẹ̀yin àdúgbò tẹ́ mọ̀ wípé àwọn kinní burúkú ìmọ̀ ń yọ yín lẹ́nu, ẹ̀yin náà ẹ lọ ra jágàmù, ẹ lọ gba láísẹ̀nsì, ẹ lọ gba òǹtẹ̀ látọ̀dọ̀ ìjọba, bẹ́ẹ̀ ni ẹ lọ gbà ẹ mọ́ àbí ọ̀rọ̀ ò ti dà bẹ́ẹ̀ báyìí, ṣebí ìjọba ń fáwọn èèyàn láńsẹ̀nsì pé ìwọ náà lè ní intọ́fì protector, ìwọ náà súnmọ́ ìjọba lọ gba tiẹ̀ kó dẹ̀ ra tiẹ̀ kó gbé lé. ẹ̀yẹ gbogbo ọjọ́ tán wọ chọ́ọ̀chì tó wà lọ́wọ́ yẹn tí wọ́n kàn fẹ̀mí àwọn èèyàn ṣòfò lọ rẹpẹtẹ, tó bá yẹ pẹ́rù nǹkan bẹ́ẹ̀ wà ní ẹ̀mọ iye tí wọ́n máa dán dà lọ́jọ́ yẹn, ṣùgbọ́n torí báwọn tó wà ní church they are harmless, wọn ní nǹkan kan lọ́wọ́, wọ́n kàn fẹ̀mí wọn ṣòfò and they escape títí dé àgbọ̀n nǹkan kan mọ́ gbogbo àwọn èèyàn lọ. ẹ wo iye communities káàkiri tí wọ́n fẹ̀mí àwọn èèyàn ṣòfò. ọ̀gá àjọ DSS ti sọ òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ dènà, òótọ́ ọ̀rọ̀ tá a dẹ̀ nílò náà lílé. ẹ wo ìsákù tí US lọ ṣe, wọ́n ní ká máa gbọ́ sáàrin gan pàápàá káwọn ọlọ́pàá mú, wọ́n ní kí àwọn oníkàlùkù ti yá lọ fàbẹ̀yìn, ó ń bí ọ́ lè kí ló ṣe là pẹ́ẹ́ tán lébọ̀ tó bá já wọnú léwu kó tó di pé yóò ṣe kíní kan máa kọ́kọ́ gbé fún. ọ̀rọ̀ wa ti dé lẹ́bù yẹn, ọ̀gá àjọ DSS ní èmi kọ́ mò ń sọ ẹ ṣáàgbọ́ àbí mo kú lónìí ẹ̀mí ọ̀rọ̀ ti dójú ẹ̀sẹ̀ ẹ̀yà mọ̀ gbọ́ lọ. Can you create first line of defense? The military, police, and other security agencies are to deal with the bigger ones, the organized ones. But it is impossible for us to deploy to every community in the country. It is unimaginable that any security agencies that has the resources to do it. So as we live here, we all belong to one community or the other. What we have to start experimenting is how we can make the community to prepare first, if the first line of defense for us. General Wahab said it clearly. And for me, there are 3 takeaways from his lecture. By the way, the general and I were guest speaker at one program in our office, so I'm not surprised that his dexterity. He has developed some sort of expertise in what he does. But 3 things for me. He asked us a question. What is our own culture? Our culture is communal. We do things together. Festival together. Ceremonies together. Wedding ceremony, whatever. So why can't we fight some miscreants, some charlatans among us together? The community should say, you cannot come here. This is what Tafawa Balewa has done. If you go to that community to attack them, you'll be sorry for yourself. I challenge anybody to try it. And this is the way we have to do. We have to allow some. ẹgbọ́n ṣe ẹgbọ́n nǹkan tájọ olórí àwọn ní èsì sọ, wọ́n nílùú tí wọ́n pè ní Tafawa Balewa lọ síbẹ̀ ó fẹ́ ṣe káfílẹ̀fẹ̀lẹ̀ mẹ́ pé wàá regret life rẹ̀. Now gbogbo àwọn community yẹn wọ́n fọwọ́sowọ́pọ̀, ohun wọn ṣọ̀kan, eléyìí dífá fún gbogbo ìlú Yorùbá. ẹ má gbàgbé pé nígbà tí wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ́gbà yẹn, mo rántí clearly dáadáa, ìgbà yẹn náà ni gómìnà Borno ló dáwọn outfit kan náà lẹ́mẹ̀yẹ security outfit kan pé wọ́n á máa protect àwọn ìgbà táwọn bá dì tí ó jẹ́ kan bá nínú ìgbà yẹn. àwọn tí wá ń bì yá wọ́n ní wọ́n lè gbé ìbọn ńlá o, wọ́n lè gbé AK-47 o, gómìnà tọ̀hún dẹ̀ ń rà fáwọn tiẹ̀. náà kí lélẹ́yìn wá dífá fún wa, ẹgbọ́n nǹkan tá dáa àjọ DSS yẹn sọ, ó ní tẹ́ bá dé Tafawa Balewa ìwọ tó bá ta fèlèfèlè ń bẹ̀, ìyẹn ni pé gbogbo àwọn community yẹn ẹnu wọn kò, wọ́n dẹ̀ nírin tútù tó dáa, because ẹni tó máa fèsì àwọn Boko Haram á jẹ́ pé irin tó dáa ń ṣe kíni wọ́n ń bẹ lọ́wọ́ wọn, wọ́n ń ṣe training fúnra wọn in case tọ́ta bá fẹ́ dé. eléyìí náà dífá fún gbogbo àwa communities, gbogbo àwọn ìlú Yorùbá, gbogbo èèyàn abúlé Yorùbá.
ká má kàn dúró ọ̀gá àjọ DSS sòótọ́ ọ̀rọ̀ tí ò lábùlà pé kò possible kẹ́ ẹ̀rọ ọlọ́pàá lẹ́gbù ẹ̀ kán dìpẹ́ ọlọ́pàá sẹ́ni kò possible ọlọ́pàá mélòó ní Nàìjíríà ní army mélòó ní Nàìjíríà ní tó fi jẹ́ pé each community ẹ máa rí wọn bẹ̀ pé kò possible pé the only thing tẹ́ fi lè rọ ọlọ́pàá army ní àwọn bigger problem tápá aráàlú ò lè ká kì í ṣe pé bí àwọn darandaran àwọn adéǹsìn wọ́n fẹ́ jí àwọn èèyàn yín gbé wọ́n fẹ́ kó kíní jẹ mọ̀lú yín àbọ̀ fẹ́ máa pa wọ́n fẹ́ máa pa yín ẹ̀yin náà tètè dìde àwọn èèyàn sì wà máa ń ná àwọn kéékèèké nìyẹn ìyẹn community gbọ́dọ̀ lè ṣẹ́tù ara wọn lórí aspect yẹn ntọ́gá àjọ DSS ń sọ̀rọ̀ yìí ó wá kù sọ́wọ́ each community everybody dìde ká defend ara wa ibi tá a dé báyìí ní operation defend yourself bí èèyàn bá gbà káwọn enemy pa ó lọ nù ó yóò tún jẹ̀bi tó bá dọ́dọ̀ Ọlọ́run torí ẹ̀ ló fi jẹ́ wípé lọ̀gá àjọ DSS ṣe là mọ́lẹ̀ blankly for everybody pé you have to do what ẹ̀yin community you have to what defend yourself bó lọ ṣe defend ọ̀gá àjọ DSS mọ́ tó ń sọ o gbogbo àwọn community tí wọ́n dákọ̀ ẹ̀ wọ́n mọ̀ tí wọ́n sọ o wọ́n mọ̀ pé wọ́n ní Gbàgàmù bẹ́ẹ̀ ni ẹni tí ó dojúkọ Boko Haram Gbàgàmù gidi náà máa wà lọ́wọ́ ẹ̀ òun ni ọ̀gá àjọ DSS yẹn òun ni wọ́n ń sọ ẹja tó mọ̀ gbọ́ lọ. Some level of armament for the communities, and they can serve as the first line of defense. Second takeaway from what the general said, whole society approach is not the first time we are hearing. But what I'm saying, the way to do it is when we live here, those of us who have some influence, the elites in society, discuss with your communities, come to us, get some sort of approval and guidance, and then we can stop these criminals. You can now ẹ ti gbọ́rọ̀ báyìí gbogbo ẹ̀yin communities Yorùbá ṣé ẹ ti gbọ́rọ̀ báyìí ta kàn ń pariwo táwọn pariwo ìyẹn ti tó ẹgbọ́n tọ́gà àjọ DSS sọ ó ní ẹ wá àwọn tó lẹ́nu láàrin àwọn èèyàn ní kí wọ́n wá sọ́dọ̀ àwọn ò fún wọn ní license kí la tún fẹ́ gbé léyìí lọ ọmọ Yorùbá dẹ̀ ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo ẹ̀yin tẹ́ wà l'Ondo gbogbo ẹ̀yin tó Ondo state àgàgà jùlọ ìpínlẹ̀ Ondo yẹn wọ́n ń yọ yín lẹ́nu ń bẹ̀ yẹn seriously ọ̀gá àjọ DSS ó ti sọ̀rọ̀ ó ní ẹ wá ẹ kóra yín jọ ẹ wá àwọn elite tí ń bẹ láàrin yín kí wọ́n tọ̀ àwọn wá àwọn ò fún wọn ní approval àwọn nǹkan tán lè lò àwọn Gbàgàmù tí wọ́n lè rà kákànyé pariwo esma ní ọjọ́ ọ̀la pariwo yẹn dà bàbá yìí ti fún wa ní green light that we have to defend ourselves òun lọ̀gá wọn sìn òun lórí wọn sìn béèyàn bá nídìí Gbàgàmù ó fẹ́ fi protect community ẹ̀ iye tẹ́lẹ̀ ra iye gbogbo wọn ò fún wọn láàpọ̀ ẹgbọ́n tó sọ public ni wọ́n ti ń sọ kì í ṣe pé wọ́n dọ́gbọ́n sọ public ni wọ́n ti ń sọ yìí. It is time for us now to defend ourselves. Ondo State, it is time for us to defend ourselves. Ekiti State, it is time for us to defend ourselves. Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́, Òkè Ògùn, ẹ lọ bá wọn. Ó lẹ ti gbọ́ yẹn, kákànyé pariwo, Fúlàní ìyá gbádùn, káwa náà gbégbèsè. Let's defend ourselves. Tó bá ṣe é ṣe káwọn ọ̀tá, káwọn ọmọ gbé AK-49, AK-47 kiri. Mélòó wà láwátawà lẹ́jìtì ẹgẹ́t àbọ̀rọ̀ là ń sọ fún olúwàbí o bàbá yẹn ti sọ ní tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ó dẹ̀ wá kù sọ́wọ́ ara wa. Imagine you call sector, let's say sector 4 or whatever sector of the army to come to this community if there's an attack. Before they even arrive there, if they attack another community, what happens? This is what we should take away from here. And lastly, he said something very instructive. By the way, I like Osman. He knows who to give time
Have you seen him around here? He has advised himself. So don't run into trouble like the CDS. Okay, so last thing he said to us, which is quite important, is that we should not make this another talk show. And that's why this is my intervention. That security starts from you. There's nothing that is new. 1870 something, I can't remember. The French Revolution, in the street of Paris, they were beheading people. We've had hijack of plane. We'll forget quickly. We've had the wet ear syndrome. We had so many. There's no Metassini and whatever. There will always be security problem. Whenever people say this is security in Nigeria, as long as human beings exist, there will be security problem. The issue is the response. We have to take that mentality away. What is the security agencies doing? Who, apart from a tree, knows that they want to come and cut him and remain standing? Only a tree. We have to get the communities to rise and defend themselves first. And the time to start it is now. When you move out from here, I do that every day. I come from a village in Ijebu land, Ogun State, and I talk to my people. I know the level of armament they are entitled to. I know how they organize themselves in quarters. We have 4 quarters. I am using my expertise to guide them. You cannot wait for the military to come and do everything. I love this man. Ẹgbẹ́ tí máa yí pa, ó ní igi nìkan lẹ máa rí tó mọ̀ wípé wọ́n ń bọ̀ wá gé òun lulẹ̀ tó máa wá dúró tàbí tí ò ní gbègbèsẹ̀ kankan. Ó ní igi nìkan ló possible. Ṣùgbọ́n èmi láyé ẹran bẹ́ẹ̀ bá fẹ́ pẹran mọ bẹ́ẹ̀ ló ṣe sáré ni bẹ́ẹ̀ fẹ́ pàdé ẹgan ẹ̀ lè mú ni tí ìbá ṣe pé ẹ lọ ká mọ́ mi tó ń sùn sí. Now bàbá yìí ti sọ̀rọ̀ kan ó dẹ̀ wá ó kù sọ́wọ́ every one of us. Ó kù sọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ó ní igi nìkan náà máa wá gé ní ó mọ̀ pé wọ́n fẹ́ wá gé òun á wá dúró ta ni kò ní gbégbèsè kankan. Now báwo lèyẹn ṣe máa mọ̀ wípé àwọn ọ̀tá wà àwọn Fúlàní kan wà tán ń dà wá láàmú táàdẹ̀ ní gbégbèsè tó wá jẹ́ pé a kàn máa complain lójoojúmọ́ a máa pariwo ìjọba lójoojúmọ́ ariwo tá a ti pa for years tí yóò sí solution and we keep on pariwo. Ọ̀gá àjọ DSS ti dá everybody báyìí káyé pariwo mọ́ ká gbégbèsè community by community, even individually, bó bá ń roko ṣe tó tọ́ ọ̀gá àjọ DSS ní ẹ wá àwọn ọmọ tí wọ́n lè approve fún yín wọ́n approve ọkàn everybody ó balẹ̀ tó bá fẹ́ di gòbé ládùúgbò gbogbo àwọn ará community everybody bá gbé tí wọ́n jáde àwọn ọ̀tá gan máa sá dànù because àwọn tí wọ́n wá ń bá àwọn èèyàn tí wọ́n ń pa àwọn èèyàn yìí ẹ wo ọdún ẹ wò gbà tára ẹ Buhari mẹ́fẹ́sá gbọ́dún nǹkan báyìí. It is now left for each community báyìí láti take a right step láti defend ara wa. Ẹ máa rí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí defending yourself ni, defend your community, defend yourself. Kí la tó fẹ́ gbọ́ lẹ́yìn eléyìí mọ́ kí la tó fẹ́ gbọ́ because if you see bí wọ́n ṣe ń pa àwọn èèyàn from one village to another, from one community to another, ẹ máa mọ̀ pọ́rọ̀ yìí ó yẹ ká ti dìde ti pẹ́. Ó yẹ ká ti dìde ti pẹ́ kò ṣeé dúró wò mọ́ èèyàn ò gbọ́dọ̀ mọ́ wòran kí wọ́n kàn parun kí wọ́n bà gbogbo property wọ́n bàjẹ́ wọ́n á sun tẹlòmíì wọ́n á ṣe gbogbo ẹ̀ wọ́n á sáwọn èèyàn ṣàkúsà àwa wọ́n máa ṣe iṣẹ́ láàbí wọn tọ́tọ́ pa àwọn èèyàn tán ìgbà láwà bẹ̀rẹ̀ sí ní jáde síta ọ̀gá DSS ní defend yourself, defend your community. Gbogbo ẹ̀yin communities káàkiri ẹ kóra yín jọ wọ́n ní ẹ wá sọ́dọ̀ àwọn approvement báyìí káwọn fún yín lórí àwọn nǹkan tẹ́ ẹ lè lò àwọn fún yín ẹ lọ gẹ̀ẹ́tì ẹ yóò bóun fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ wò ó máa yìí mo gbóṣùbà kárí fún bàbá yìí ọmọ ọkọ Yorùbá ni mo ṣe kí ni mo gbóṣùbà kárí fálàgbà yìí torí àwọn náà mọ problem
wọ́n lọ́mọ ìpínlẹ̀ Ògùn làwọn community àwọn ọmọ táwọn ń ṣe fún wọn bẹ̀ àwọn ń lo ọgbọ́n táwọn ní gẹ́gẹ́ bí ọ̀gá ẹ̀ṣọ́ aláàbò láti protect community àwọn dẹ̀ tí àwọn ìgbésẹ̀ táwọn ti gbé tó yẹ pé ìpínlẹ̀ yẹn àbí agbègbè àwọn yẹn ó wà sí kí ọ̀dọ̀lá wọ́n dákọ̀ àwọn ibìkan ní north náà táwọn náà ṣe kíni tí wọ́n gbé ìgbésẹ̀ tí Boko Haram fi lè yọ wọ́n lẹ́nu mọ́. Ẹ wo àbọ̀ ọ̀rọ̀ dẹ̀ là ń sọ fún ọmọlúwàbí alàgbà Mr. Adéọlá olúwa tó sìn Àjàyí kudos to you ẹ kú iṣẹ́ takuntakun ọ̀rọ̀ rẹ̀ ó gbogbo ọmọ Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì torí mi ìfẹ́ pẹ́ kí n tó máa lọ now ẹlẹ́ẹ̀kejì ní í ṣe pẹ̀lú bíìlì kan tí wọ́n gbé lọ sí àbádòfin Yorùbá ó pè ní àbádòfin àbáṣì ní pé ìdòfin o ṣùgbọ́n ìgbà tí mò ń gbá research mo rí pé this is not the first time tí wọ́n máa gbérú bíìlì wá bọ̀ wọ́n tó ti gbé wá padà báyìí kéè now kì í wá ṣe pé fún Yorùbá nìkan fún gbogbo everywhere ni ṣùgbọ́n àwọn ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá ti dìde àwọn ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá wọ́n ti dìde àwọn ẹgbẹ́ yẹn pera wọn ní Think Yorùbá First ni wọ́n sọ pé bíìlì tí ẹ gbé wá wípé bí èèyàn bá ti gbé bí nǹkan fọ́dún mẹ́wàá irú ẹnìyẹn náà ti di indigene àdúgbò yẹn nìyẹn tàbí tí èèyàn bá ti lọ́kọ tàbí fẹ́yàwó níbì kan pé irú ẹnìyẹn náà ti di indigene. Àwọn ẹgbẹ́ yẹn wá ń sọ fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin pé bíìlì kìí ṣe bíìlì gidi o kódà àwọn àjọ àgbáyé UN wọ́n recognize wọ́n mọ tó ń jẹ́ indigenous people ìyẹn ni pé àwọn original people tí wọ́n jẹ́ pé àwọn náà ní àwọn ibì kan pé ta bá ń sọ̀rọ̀ sí tá ń sọ̀rọ̀ pé àwọn ọmọ Yorùbá àbáwọn ọmọ Oǹdó gangan àwọn tó lò Oǹdó àwọn tó tè Oǹdó dúró tó jẹ́ pé orísun wọn nìyẹn pé ó yàtọ̀ sí pé kéèyàn wá gbébì kan o bó ti wá lọ́dún mẹ́wàá ẹ wá fún láṣẹ pé àṣẹ ẹni tí ó jẹ́ ọmọ ọbẹ̀ tó jẹ́ pé bàbá ẹ̀ iye ọmọ ọbẹ̀ ni ẹ wá ní orí ọ̀fẹ́ tó irú ẹni yẹn ní àjòjì tó kàn lọ́dún mẹ́wàá mẹ́rin náà ti ní pé bí ìgbà tẹ́ fẹ́ dàlúrú ni o ẹ̀yin èèyàn tẹ́ bá wá wò fún yín dáadáa ẹ máa mọ̀ pé something is behind it nǹkan kan wà lẹ́yìn ẹ̀ torí ẹ̀ ló jẹ́ káwọn èèyàn tètè mọ pariwo báyìí now ẹ mọ̀ wá mọ̀ gbọ́ o àwọn ẹgbẹ́ ilé Think Yorùbá First yẹn wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wọ́n dákọ̀ àwọn ìlú kan pàápàá jùlọ láfíríkà àti Yúróòpù náà tí irú nǹkan báyìí ti kọ́kọ́ wáyé láwọn ìgbà kan tó jẹ́ pé wàhálà ló padà dálẹ̀ wọ́n dárúkọ wọ́n sọ wọ́n ṣàlàyé wípé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin wọ́n kàn dá òfin àbá tí wọ́n wáyé kàn dànù bí omi ìsanwó ni because ni wá ní Fúlàní dé sáàrin wá ń sìn Fúlàní tó ti gbé láàrin wa lọ́dún mẹ́wàá káwá ní ó ti di ọmọ onílẹ̀ nílùú wa ibo lé bàbá rẹ̀ kí lórí kí bàbá ẹ̀ àbí kí wá ní gbòkú ìkan wá sí àdúgbò wa ń sìn òun náà torí pé tí wá gbé láàrin wa fọ́dún mẹ́wàá ó ti dára wa nìyẹn kí ní jẹ́ bẹ́ẹ̀ àwọn indigenous people wà àwọn ọmọ onílẹ̀ pé òfin yìí wọ́n fẹ́ fi dàlúrú ni ẹ mọ̀ wá gbọ́ àwọn tí wọ́n jẹ́ adarí àwọn ẹgbẹ́ yẹn ní statement signed by its executives Dr. Bukola Adeniji, Mr. Kayode Oloko, Dr. Mark Faleye, Engineer Kunle Faleti àti Mr. Bolarinwa Oladimeji Think Yorùbá First argued that the bill sponsored by Honorable Kalu Okeize ẹni tó gbé bíìlì yẹn wá ní Okeize ló gbé wá o rántí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ńgbà kan gbogbo ẹ̀ sáà ó yí mọ́ra wọn náà ni bọ̀dé mọ̀ pé àwọn kan wọ́n wà behind the kìíní wọ́n ní mission torí ẹ̀ mú wá ní káwọn èèyàn lè mọ tó ń lọ ẹ mọ̀ pé lórí ìkànnì Àràbà bíi a sì lè rí pé ní tí bá ń ṣẹlẹ̀ tó bá yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé wa á jẹ́ kẹ́ máa mọ̀ now wọ́n ní Think Yorùbá First argued that the bill sponsored by Honorable Kalu Okeize will erode the cultural and historical foundations of indigenous peoples across Nigeria and will fuel ethnic tensions, conflict, and long-time instability. Now, let's just be sincere. Ilẹ̀ ibi tí bàbá tèmi ń sìn, ibi tí ọmọ ìlú tèmi ti wá ń sìn, kéèyàn kan wá dé lọ́sàn-án ìgbẹ́ tó wá ní òun ti gbé àwọn ti àti jọ gbé lọ́dún mẹ́wàá, ó ti gbé lọ́dún mẹ́wàá láàrin wa. Àṣẹ tèmi náà ní nínú ìlú wa yẹn ni mo ní
àjọ nílẹ̀ ni ṣé èdè kan là ń sọ ibo lórí wọn ń bẹ tẹ bá dẹ̀ wọ àwọn indigenous people oníkálukú ló ní àṣà àti ṣe wọn lágbègbè ìlú by ìlú community by community tí wọ́n ń tẹ̀lé àwọn bàbá wa máa ní ìdálù ní ìṣèlú ṣùgbọ́n ẹni tí ò mọ bí wọ́n ṣe ń ṣe tó kàn wá àtọ̀rìn wá tẹwa nítorí pé a ti gbẹgbẹ́ fọ́dún mẹ́wàá ó ti dára wa ẹgẹ́t mi ò ní kì í ṣe èèyàn mi ò ní kí ò lẹ́tọ̀ọ́ o ṣùgbọ́n pé wá ní ẹ̀tọ́ tèmi ní gẹ́gẹ́ bí ọmọ onílùú òun náà ní láàrin ẹni pé there is something behind that bill there is something behind it ẹ má dẹ̀ gbàgbé pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde tá a ti ń gbọ́ káwọn kan fẹ́ gbalẹ̀ àwọn kan fẹ́ gbàlúwa nígbà tí bá tún wálé wá tún gbégbó òfin eléyìí dé ṣe mọ̀ pé yóò lẹ́yìn. Now, the group maintained that global best practices do not grant indigenous status based on residency or marriage, citing examples such as Native Americans in the United States, Aboriginals in Australia, and indigenous communities in Canada and New Zealand. No serious nation undermined the right of its indigenous people by arbitrarily granting indigenous status to settler àbí ẹni tó kàn wá settler lásán àwọn ìlú tí wọ́n mọ̀ tán ṣe yẹ́ wà Amẹ́ríkà bó ṣe lóòjọ́ Amẹ́ríkà tó ní mo bá sì sọ ẹ̀yin èèyàn mọ̀ grant mi tọ́nà fún ẹni green card ó ti dán wọn lù ṣé kò níbi tó lè ṣe dé no let's be sincere with ourselves ṣé o fẹ́ fi rí àìwé àwọn indigenous people àwọn ìlú yẹn no thank God I spoke with somebody tó jẹ́ Amẹ́ríkà ló ń gbé tó jẹ́ kó níwèé ìgbélú ọmọ onílùú ni the man was telling me wípé báwọn ṣe jẹ́ ọmọ onílùú tó pé lórí ìwé ọmọ onílùú tí wọ́n fún àwọn pé it was written there gbagadagbagada pé it can be revoked wọ́n lè yọ wọ́n lè gbà lọ́wọ́ ẹ̀ tó bá ta sí àgẹ̀rẹ̀ ṣùgbọ́n àwọn tó dọ́mọ onílùú ń bẹ ọmọ onílùú ni wọ́n torí ẹ̀ níta tó fẹ́ máa rán rè ilé ìgbìmọ̀ aṣòfin ni eléyìí sì wà ní wọ́n sì gbé sí báyìí ó sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kẹ́yìn èèyàn lè mọ tó ń ṣẹlẹ̀ ní ẹ̀yẹ wo àwọn ìlú kan láfíríkà ẹ̀yẹ wo consider these cases Rwanda 1994 genocide kí ló dálẹ̀ ẹ̀yìn èèyàn ẹ̀lú ẹ̀gúgù South Sudan kọ́ kí ló dá wàhálà lẹ́ẹ̀bẹ̀ Yugoslavia àtàwọn ìlú bẹ́ẹ̀ lóríṣiríṣi kí ló dá wàhálà lẹ́ẹ̀bẹ̀ ara ohun tó dá wàhálà lẹ́ẹ̀rẹ́ kéèyàn sọ pé ọmọ Anambra ó ti di ọmọ Òṣogbo torí ó ti gbé lọ́dún mẹ́wàá náà àmì ọmọ gbé bẹ́ẹ̀ ṣùgbọ́n kì í sọmọ ìlú yẹn gangan is not an indigenous person bí kọ́ Òṣogbo náà wà lọ sí Anambra ó ní àwọn Anambra gangan lọ ẹgbẹ́ só lè wọ́ọ̀kì só mọ bí wọ́n ṣe ń ṣe ń bẹ̀ ṣé bí wọ́n ṣe ń ṣèlú wọn só mọ̀ àṣà àti ṣe wọn gan só mọ̀ ṣé yẹn lè bá àárín ìlú fọ́dún mẹ́wàá kó ti wá mọ gbogbo àṣà àti ṣe wọn oníkálukú ló ní àṣà àti ṣe rẹ̀ torí ẹ máa rí pé bíìlì burúkú ni àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá sì ti ṣe kíni wọ́n ti takò kódà wọ́n dákọ̀ àwọn ẹ̀yà kan wípé gbogbo South West bí ẹ̀yin senators ẹ̀yin House of Rep from South West South North Central North East pé ẹ takò eléyìí o wàhálà míì ni wọ́n tún gbé bọ̀ yìí o wàhálà míì ni wọ́n tún gbé bọ̀ ẹ̀yin èèyàn ẹ share fídíò yìí ẹ jẹ́ ó ṣe kíni kó kan gbogbo àwọn èèyàn lá ìlérí tiwa lórí ìkànnì Àràbà ń bí ni pé báwọn nǹkan bá ṣe ń ṣẹlẹ̀ á gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa ká máa fi tó yín létí ìdí kan rèé tá a ṣe mú gbogbo eléyìí wá fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ̀ ní gbogbo ẹ̀ tí ó ṣe kíni bó ṣe ń lọ ẹ bó bá tún dìgbà míì á tún mú tuntun wá fẹ́yìn wa ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ àtẹ́ tí mú wá ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín pàápàá bí ẹ̀yin tẹ́ ti ń share fídíò wa ẹ ṣé o ẹ̀yin tẹ́ tún padà wo fídíò náà létà mo tún dúpẹ́ lọ́wọ́ yín náà ẹ bá wa pé o kó dé gbogbo ibi tó yẹ kó dé lágbára ọlọ́ọ̀lẹ́ Yorùbá ò ní bàjẹ́ ẹ má sì dúró fún wọn balẹ̀ Yorùbá jẹ́ láṣẹ Èdùmàrè Ọlọ́run Olódùmarè yóò bá wa tẹ gbogbo wọn ni lágbára Ọlọ́run ìgbà tí ilẹ̀ Yorùbá wá dé fúlì tí enjoyment dé tí gbogbo òlù dá ẹ̀yin àtèmi àti gbogbo wa wọn ní fẹ́nikẹ́ni sàbátì láàrin wa ẹjá rọra fílẹ̀ báyìí ẹ sábà wá ṣíà ẹjẹ́ wọ́n dáadáa kó kan gbà mí ìlà tó bá tó dìgbà mí á tún gbìyànjú láti mọ ọmọ tuntun wá fún ẹ̀yin èèyàn wa ibi tá a rí mọ fún ti sáà ìlélẹ́yìn
ẹ̀wẹ́ pàdé wa ń gbà mí ẹ ṣé o ó dàbọ̀ ó di ìgbà kan náà. Àràbà tẹlifíṣàn ni ó online tv tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ni ó online tv táwọn ayé ń wo. ẹ̀tún gbé kí n gbọ́. Àràbà tẹlifíṣàn ni ó wọ́n gbọ́ online káàkiri. tv tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ni ó online tv online tv. táwọn ayé ń wo. àní bó jẹ́ ti ká pèdé àsìkò bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò kójọ́ tẹ́ yẹ́kẹ́yẹ́. àní nílùú London wọ́n ń gbọ́ wa. àní lamẹ́ríkà o wọ́n ń gbọ́ wa. ní gbogbo Yúróòpù pátá wọ́n ń gbọ́ wa. ọmọ Yorùbá ní diaspora wọ́n ń gbọ́ wa. ojú wa tó lé ojú wa tó kó ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ni ó online tv táráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ni ó online tv táwọn ayé ń wo.